Èṣù ní ó mọ̀ ti pààyàn. Ló bá wọlẹ̀ ló bá rí òkú ọ̀rẹ́ rẹ̀ Àdán. Kí ló ní? Ẹ lọ gbà mí, mo mọ̀ ṣẹ̀ṣẹ̀ wá sódùmọ̀ ni, èmi ò pààyàn, ọ̀rẹ́ mi làdán. Àdán bó ló ṣe kú? Kí ló ṣe Àdán? Ní ayé àtijọ́, ìlú kan wà, ìlú Àjàlóló. Ó wá ní àwọn ọ̀rẹ́ méjì kan, Àdán àti Kílò. Ọ̀rẹ́ kòríkòsùn làwọn ọ̀rẹ́ yìí. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ ń rìn ni. Kódà bí wọ́n bá ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni. Bí wọ́n bá ní bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Kódà tí wọ́n bá ní ó dára náà ni wọ́n sọ̀hún. Bí wọ́n bá sì ní kò dára, kò sí ẹ̀dá tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Àmọ́ ó wá ní nǹkan kan tó bẹ̀yìn ajá Kílò àti Àdán jẹ́ o. Tá a bá ń wá oníjàgídíjàgan, ìpáǹle, oníkébékébé, ó ń róbóróbó, Àdán àti Kílò mọ̀ ni. Bí wọ́n bá ń rìn, wọn a máa má dá rìn ni. Bí èèyàn rìn tí ò mọ̀ rìn, Àdán àti Kílò wọn a fi àdá, wọn a fi yán dànù. Bí èèyàn sọ̀rọ̀ bí ò mọ̀rọ̀ sọ, Àdán àti Kílò wọn a fi àdá, wọn a fi wọ́n dànù. Wọ́n wá ṣe léè títí débi wípé àwọn èèyàn ìlú wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù wọn. Ó wá di ní ọjọ́ kan, Àdán sùn, ó lálàá yìí débi wípé ẹ̀rù bà á, ó gbalé aláwo lọ. Aláwo wá sọ fún wípé Àdán, ọ̀rọ̀ rẹ kò gbẹ́bọ kò gbé tutù, àmọ́ ní ìkìlọ̀ nínú. Kí ni ìkìlọ̀ ọ̀hún? Ó ní wípé ó ní àdá kan tó ní lọ́wọ́, fi àdá yìí fi rúbọ. Àdán ní kí n fàdá rúbọ. Aláwo ní bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ó lóun ti gbọ́. Tẹ́kún ni Àdán bá lọ ilé aláwo. Níwòye tiwa, ń bí Àdán yóò gbọ́ ohun tí aláwo sọ ni. Kí ni Àdán kúrò lọ́dọ̀ ilé aláwo sí? Ó ní òun kébékébé, òun kóbókóbó, kí mi sọ àdánù. Sí aláwo yìí mọ ìgbà tí mo ti mú àdá yìí kiri. Èmi ò lè sọ àdá kankan lu o, ntí ẹ lè sọ àdánù. Ó bá tiẹ̀ ó lọ. Kílò ó sùn, òun náà láàlá. Ó lọ ọ̀dọ̀ aláwo. Aláwo ní pé Kílò, ọ̀rọ̀ rẹ kò gbẹ́bọ kò gbé tutù, àmọ́ ní ìkìlọ̀ nínú. Ó ní wípé rí i dájú wípé o ò rìn láàárọ̀, o ò rìn láfẹ̀mọ́jú, o ò rìn lálẹ́. Àti wípé ó ní àdá kan, rí i dájú wípé o fi àdá yìí rúbọ láti tako ogun àdúrunmọ́. Kílò ní kí n fi àdá rúbọ láti fi tako ogun àdúrunmọ́. Aláwo ní bẹ́ẹ̀ ni. Ó ní mo ti gbọ́ yín. Kílò bọ́ síta kúrò nílé aláwo. Ó ní pé kémi rúbọ. Nígbà tí ẹ̀ ní pé ọ̀rọ̀ mi ò gbẹ́bọ kò gbé tutù ni, ewu tún ni à ń rúbọ ogun àdúrunmọ́. Èmi ò rúbọ kankan o. Kílò ó bá tiẹ̀ lọ. Ẹ má gbàgbé wípé ọ̀rẹ́ kòríkòsùn ni Kílò àti Àdán. Bó ṣe di ní ọjọ́ kan, Àdán gbéra, ó di ìlú ewéko. Ìlú yìí kò jìnnà sí ìlú Àjàlóló. Àfẹ̀mọ́jú tí wọ́n ní kó má rìn, ó ní Àdán rìn lọ sílùú ewéko. Ó débẹ̀ láyọ̀ àtàlàáfíà, ó jẹun, kódà ó yanjú ohun gbogbo tó ní í ṣe. Ní kété tó jẹun tán tó sì yanjú gbogbo tó ní í ṣe, ó kúrò nílùú ewéko, ó padà lọ sí ìlú Àjàlóló. Ẹ má gbàgbé ìkìlọ̀, wọ́n ní kí Àdán kó má rìn lálẹ́, kó má rìn ní àfẹ̀mọ́jú, kó rí dájú wípé ilẹ̀ ti mọ́ dáadáa kó tó di wípé yóò gbéra ìrìn àjò. Bí wọ́n ní wípé ajá tí ò bá sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Bó ṣe di bí ọwọ́ alẹ́, Àdán gbéra, ó di ìlú Àjàlóló. Níbi tó ti ń lọ ṣàdédé ni inú rún. Ó kọ́kọ́ wò pé kí ló ń ṣe inú mi, ń bí mo mọ́ mi, kí wá gan ló ṣẹlẹ̀. Ó tún tẹ̀síwájú, ó ń lọ. Bó tún ṣe ń lọ nínú ọ̀hún tún bù so. Àdán ní kí wá ló ń ṣe mí nínú. Ẹ má wàá gbàgbé o,
wọ́n ní kí àdán kó má rì ní alẹ́ kó sì má rì ní àfẹ̀mọ́jú. Bó ṣe dé ibi odò tó súnmọ́ ìlú Àjàlóló, ó ní kó òun mu omi ó mu omi yìí, kódà ó tún wẹ̀ nírètí pé ara òun ó balẹ̀. Àdán mu omi tán, ó wẹ̀ tán. Ṣé bí ó yẹ kí ara àdán balẹ̀ ni? Ara àdán ò mọ̀ balẹ̀, kódà àdán ó fàyè sílẹ̀ lọ ni. Bí àdán ṣe kú nìyẹn o. Kí gan wá ló pa àdán? Ṣé àìgbọràn ni àbí omi odò Àjàlóló? Ẹ má bàa gbàgbé pé wọ́n ti ki Kílò náà nílò pé kó rí dájú pé kò rì ní àfẹ̀mọ́jú kò sì rì ní alẹ́. Wọ́n tún wá ki Kílò nílò wípé kó rúbọ láti tako ogun àdúnrúnmọ́. Kílò bó ṣe ní kóun ló pọnmi. Ẹ má gbàgbé wípé Kílò jẹ́ onípáǹle. Bó ṣe pàdé ọkùnrin kan nù tí ń wò, ó bá ní èyí ṣe tẹ̀yìn ń wò báyìí, sómi lẹ wá pọn àbí ìmọ̀ lẹ wá wò. Ọ̀rọ̀ tí ò kan Kílò bí Kílò bẹ̀rẹ̀ sí ní bú arákùnrin ọ̀hún. Àṣé kò mọ̀ pé èṣù ni ẹni tó òun bú. Èṣù bá ní Kílò sọ ti bú mi tán àbó sì kú. Ó ní ó ti kú, bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ sí i. Ṣé bí ẹ̀yin lẹ dúró tẹ̀ ń wò bí sóò wá lọ́la. Bí Kílò tún ṣe ń bú èṣù nìyẹn. Kílò ní èṣù bá ní kò sí ìyọnu ń bó ti bú mi tán. Sọ sáàmọ̀ pé ó ti pààyàn. Kílò ní èmi pààyàn. Kóbokòbo yín kàn tiẹ̀ pọ̀, èmi pààyàn. Bẹ́ẹ̀ bá bú mi ni ẹ bú mi, èwo ni kẹ́ ẹ mọ pawó òfò mọ́ mi. Èṣù ní ó mọ̀ ti pààyàn. Wo òní ńlẹ̀lẹ̀ yìí. Kílò bá wọlẹ̀ ló bá rí òkú ọ̀rẹ́ rẹ̀ àdán. Kílò ní ẹ lọ gbà mí, mo mọ̀ ṣẹ̀ṣẹ̀ wá sódò mọ́ ni, èmi ò pààyàn, ọ̀rẹ́ mi làdán. Àdán bó ló ṣe kú? Kí ló ṣe àdán? Gbogbo ẹkún tí Kílò ń sun kò tiẹ̀ bá èṣù nílé. Èṣù níbo ó ti pààyàn o, èmi yìí wọ́n sì rí pé mo kó bọ̀. Ẹ má gbàgbé pé wọ́n ti ní kí Kílò kó rúbọ ogun àdúnrúnmọ́. Bí Kílò ṣe ń sunkún pé mi pààyàn, mi lè pọ̀rẹ́ mi. Bí àwọn méjì kan ṣe ń bọ̀ wá sódò náà, wọ́n bá rí èṣù àti Kílò àti òkú àdán. Èṣù bá ní ẹ wò, Kílò ti pa àdán o. Kí làwọn méjèèjì ọ̀hún gbọ́ sí? Wọ́n bá sáré padà lọ sílùú. Wọ́n ní ẹ wò, ẹ̀yin ará ìlú ẹ wá o, Kílò ti pa àdán o, òkú Kílò wà ní odò kìnìkan. Wọ́n bá fi ọ̀rọ̀ náà tó kábíyèsí létí. Kábíyèsí bínú, ó ní Kílò ìwọ ó pọ̀ ọ̀rẹ́ rẹ. Ǹjẹ́ o mọ̀ pé nínú ìlú wa ẹ bá pààyàn pípa lápá? Kílò ní kábíyèsí, ẹ sáà mọ̀ pé ọ̀rẹ́ ni àdán jẹ́ sí mi, ọ̀rẹ́ kò rí kò sùn sí ni pẹ̀lú, wọn ò lè pa àdán, ẹ ṣàánú mi. Kọ́lọ́mọdé arógo àkóbá. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó jẹ́ kí á di ẹnìkan tó mọ̀ pé òun tó là ń sọ, ọlọ́mọ ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Kílò ń sunkún pé mi pa àdán. Èṣù ní pé òun ló pa o, mo rí. Kábíyèsí ní kò sí ìyọnu. Níwọ̀n ìgbà tó ti pa àdán, pípa lápá ìwọ náà. Àmọ́ ní ìlú náà wọ́n mọ rúbọ kí wọ́n tó pa ẹni tí wọ́n bá fẹ́ pa. Kábíyèsí wá bi Kílò, ó ní wípé ìjọ ní ẹbọ tó fẹ́ rú bí? Kílò ní ẹbọ ayé mi o, mo lọ́bọ̀ kábíyèsí, mo lẹ́bọ. Kábíyèsí ní kò sí ìyọnu, lọ rúbọ, tó bá rúbọ rẹ tán kó padà wá bí. Ẹbọ tí wọ́n ní kí Kílò rú lọ́jọ́ náà ibi wọ́n ní ẹni àní kó sọ tó lòun ò lè sọ tó, ó padà bọ̀ wá ṣe tó ó lọ́wọ́ Kílò jẹ́. Ẹbọ tí wọ́n ní kó rú nígbà náà lọ́hùn, ó ní Kílò wá padà rú. Nígbà tó rúbọ tán, ó lọ bá kábíyèsí, ó ní kábíyèsí, mo ti rúbọ tán. Kábíyèsí ní kò sí ìyọnu, ẹni tó fẹ́ pa Kílò ó ti mú idà rẹ̀, ó ti gbẹ́ dáadáa. Bó ṣe ní kóun gbé idà sókè ni ẹnìkan bá yọ. Arákùnrin ọ̀hún múra dáradára. Bẹ́ẹ̀ bá ti rí arákùnrin yìí, ẹ ti mọ̀ pé
àmì ọlá àmì ọlà ó wà lára rẹ̀. nígbà tó yọ ó kí kábíyèsí, ó ní kábíyèsí o, mo mọ̀ pé ẹ mọ̀ mí àmì mi mọ̀ yín, mo sì mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò gbàbí kankan kàn mí, àmọ́ èmi ò bá ní ká tú ọ̀rọ̀ yìí yẹ̀ wò. ta ni ó wà láàrin wa yìí tí ò mọ Kílò àti Àdán gẹ́gẹ́ bí ọ̀rẹ́? wọ́n ní kò sí. wọ́n ní ẹni tó ní pé Kílò gan ló pa Àdán, ẹni ọ̀hún dà. wọ́n wo ọ̀tún wọ́n wò sí, wọn ò rí èṣù, wọn ò rẹ́ni tó ní pé Kílò ló pa Àdán. arákùnrin ọ̀hún wá ní kábíyèsí, ẹ dákun ẹ jèbù rẹ̀, ẹ bá fi ọ̀rọ̀ yìí kẹ́ bá fi ya Kílò. èmi ò ní gbàgbọ́ wípé Kílò ló pa Àdán o, torí pé kí ni ọ̀rẹ́ kòríkòsùn làwọn méjèèjì, àti wípé ẹ tó ní Kílò ló pa Àdán ààrùn òun gan fúnra rẹ̀. ọ̀rọ̀ yìí wá bá kábíyèsí nílé, ó rò ó sọ̀tún ó rò ó sósì, ó ní kò sí ìyọnu, mo yọ̀ǹda Kílò. táwa ni arákùnrin ọ̀hún? ta ni arákùnrin tó ṣe bí olówó? Ńbésù ni, èṣù tó tako Kílò òun náà ló tún di ẹ tó padà gbàálà. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nílé ayé yìí a nílò alágbàwí? arákùnrin ọ̀hún ló ṣe alágbàwí fún Kílò. kí sì ló fà á? nítorí ẹbọ tó rú. bí wọ́n ṣe yọ̀ǹda Kílò lèyí o. kí gan wá ló pa Àdán? ṣómi Àjàló ló ni àbí àìgbọràn Àdán? ẹ̀yin lẹ sọ ní tó pa Àdán fún mi o nínú comment section. kò ní jù báyìí lọ o. Glorious ọmọ Awodirin kí yín pé ó dàbọ̀.